raising your voice at my mother? What? Mama, I need to pay the law. Are you stupid? Jaye. Yes, I did. Yes. Oh, my tutun balẹ̀ nǹkan sí. Tó bá sì mess up, á gba ilé torí pé ọmọ ajá ni ọmọ lẹ̀lẹ̀ ní ẹ̀tàn kì í tẹ́ sórí bed. Nuisance. Ìwọ tó láṣọ ẹ lórí kọ́. Ó wá jókòó sí bí òun rude sí mi. Simply because mo advice abaye ẹ ṣe máa dá tó ṣe máa bí wọn ní ó dá bẹ́ẹ̀ lèmi bí jẹyọ kan lọ. Tiẹ̀dà. Wọ́n ló máa lọ fún mi nínú ilé ọmọ tèmi. Mo ṣe wàhálà kí n tó bímọ mi ni. A ní kí wọn náà bí tiẹ̀ òun ṣàkó ń gàtán kiri. Nuisance. Tó bá pẹ́ ìlú tí mo ti wá èmi ló ń tẹ́wọ́ sí. Lùkúlùkù lájẹ ojú rẹ̀ ṣàmùṣàmù lágbé ọlọ́dẹ lálù ọ́. Mami, it's alright. Ṣé ń fa ọkàn yín? Èmi ó jẹ́rìí mi ni à. Àfọ̀ọ́rẹ́ kan mi máa ti lu pákó tó débẹ̀. Àmọ́ rẹ̀ àmúkàn mi á gbá mi. Ẹni ṣe orú ẹ̀ mọ́ láyé. Ẹni ṣe orú ẹ̀ mọ́ láyé á gbá mi. Kí bá máa ń ṣe ìṣẹ̀lẹ̀ mọ́ mi wò mọ́ la. Máa ti lu àlùbàjẹ́ ibò mọ̀ mi. Máa lu àlùbò lẹ̀ báyẹn. Nuisance. It's okay, Mom. It's okay. Nuisance. It's okay. Mo fẹ́ rí ọmọ mi mo fẹ́ rí. Lọ́wọ́ obìnrin kiri tó máa bímọ fún mi wá. Ilé ò ní gbèmí àti ẹ̀. Nuisance.